jọra gan ni Faidat Adedeji Okeye o iya Tolushe Saidatu Adewumi mama tawo kekere ku ki eyin na iya loja aha gogo mo loja ile yi ni mama Niki Maki iya loja Taibat Akeye o iya Osun Oreye yo Oreye yo Oreye yo Yeye Oge Akeye o Taye se mama mi Oloye Ramota awon ti bo jo niyan Ajagun ilu Egbeja Akeye o Oloye Femi Aremu Otun Jagun ilu Egbeji Oloye Babalola Agafar Akeye Otun Balogun ilu Egbeji Baba mi Ajibola Awolabi Asipa ilu Egbeja Akeye o Oloye Ogundele Awosola Sariki Fulani ti ilu Egbeji Baba mi Oloye Babatunde Abubakre Gbogbo yin patapata la ki o a lolodi enikeni tori pe igbewure ba won lolodi lode besi re igba agutan ki ba won lolodi loja gbogbo yin patapata la ki a lolodi enikeni a omo baba mi a re ku elegun baba mi ajagbula a re ku elegun mo ki yin o baba mi yo da fun ti o po lase leti mari mi tani go lo bi o eno ti pa ni yo la yin ni lase alawo bi ni bayi